Bàbá wa ara yín á lè kẹ́ lálàáfíà o kẹ́pẹ́ fún wa o ẹ ò sì bá mi pè é bí ológun ẹrú o ẹ dákun ẹ bá mi pè é bí ọlọ́gbọ́n ìwọ̀fà ẹ bá ń pe Razaki Àkànjí ọlọ́jọ́ ìbí òní kó wá jẹ́ mi ní òòtèmi bàbá mi Àkànjí ọmọ Fálànà òkú ayọ̀ òkú ọdún ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí àlékún owó àlékún ọrọ̀ àlékún àlàáfíà nínú ọdún tuntun àwọn ọmọ rẹ ló pè mí o Rukayat àtàwọn ọmọ rẹ tó kù ló pè mí sórí aago wọn lájẹ ìgbé akéwì òní lọ́jọ́ ìbí bàbá wa bàbá dáadáa abiyamọ tòótọ́ onínúure ọlọ́kàn ire wọ́n pé kí n bá wọn kí jígí àwọn tí ò ní fọ́ wọ́n pé kí n bá wọn kí jígí àwọn tí ò ní wọ̀ mí wọ́n lọ́dún tó mú lónìí ọdún owó ọdún tó mú lónìí ọdún ọlá wọ́n gbọ́dọ̀ ọdún ní sápẹ́rúwé ọdọọdún lè rù wá wà Àkànjí ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ abẹ́nàwó wọ́n pé orógbó ló ní kó máa gbó obì ló ní kó obì kú dànù dandan ìwà gbó wàá tọ́ wàá fọwọ́ parí wàá sì tún fèrègì jobì lágbára Ọlọ́run wọn bá bó ti wù kó o pẹ́ láyé tó Àkànjí bó ti wù kó o pẹ́ láyé tó o wá ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí o ní bá wọn gbọ́mọ ọmọ sí nínú ọdún tuntun ìwọ náà wá ní báwọn rógun àdáni kan gbénu pálọ̀ bí ẹranko àwọn ọmọ rẹ pé kí n bá wọn relé o wọ́n pé kí n bá wọn sìn ọ́ délé bàbá tó bí ọlọ́mọ Àkànjí ọmọ Fálànà ó yá já ṣerédé gbàgede àwọn bàbá tirẹ̀ gangan Àkànjí mẹ́bí wọn lọ́mọ ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ́jọ́ tí ń jọ́ lálọ́mí ọlálọ́mí nìyí ọmọ abíṣujú orúkọ ìjàkadì fátáfìtì lóró tọ̀fà ìjàkan tí wọ́n ń jà lọ́fà nílé ọlálọ́mí lọ́jọ́ ọjọ́ sí ìjà ń ṣojú tani wọ́n lọ ṣojú èbè ó ṣojú poro nínú oko ìbá ṣojú olóko ìbá làwọn nínú ilé bàbá tẹ̀yìn ni ọmọ igúnnugún tí mo rí tí mo bá wọn dáṣà kẹrúrú àkàlàmàgbò tí mo rí tí mo bá wọn dáṣà kẹmbẹ̀kù lálọ́mí tí mo rí tí mo bá wọn dáṣà là ńlá pa ìyẹ̀rú ọ̀kí tí mo rí tí mo bá wọn dáṣà là mí lọ́bẹ̀ Àkànjí ẹ ò sì rọra là mí bẹ́ẹ̀ bá là mí ẹ dákun ẹ má jẹ́ ọbẹ̀ ó jinlẹ̀ lára tèmi lálọ́mí ọmọ pínre láre ikọ̀ ò gbọ́dọ̀ jùkàn bí kò bá jùkàn nílé ọlálọ́mí ogun ló ń dá sílẹ̀ nínú ilé bàbá tirẹ̀ Àkànjí ìwọ lọmọ ò tọrọ ọbẹ̀ tọrọ abẹ́ o ọmọ àgbà tí ò lọbẹ̀ ńlé kó má bẹ́ wá kọ́mọ lábẹ́ bá róhun fi ṣaṣa fọ́mọ rẹ̀ ọmọ ò fọ́ lọ́bà tí ò mọ̀ wá gbèrègbó àjàgbá ọmọ onílé apá ọ̀tún òfojú rewo ní ìmọ̀ràn ìka nítòsí ń wò bí ó lọ ní tọ̀kọ́kọ́ ilé ń wí ọmọ abínúwodò lẹ́rùn ọmọ òbínúwodò tí ò mú ní dójúgun ni wọ́n poríkì bàbá tó bí ọlọ́mọ Àkànjí ìwọ ti ṣọdún òní náà o ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá ẹ̀mí gígùn àti ìbàlẹ̀ ọkàn àwọn ọmọ rẹ àtàwọn ọmọ rẹ sọ wípé happy birthday to you wọ́n ní many happy returns wọ́n tún kọrin pé dádì wá pẹ́ láyé grandpa wá jẹ́ wọn mọ́ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú akọ́lápá kò sẹ́nu tírélà àrùtúwẹ̀ happy birthday to you grandpa àjọ̀dún ayọ̀ fún ọ.